behold, I make all things new. Then you will find rest for yourself, because my yoke is easy and my bundle is light. Welcome to Guide Your Day with Prophet Zachariah. I'll be taking from the book of Matthew chapter 24 verse 44. We say, so you also must be ready, because the Son of Man will come at an hour when you do not expect him. If you will stay in faith, you are going to see the new thing, like God did for Israelites. He is going to bring you out of captivity. He is going to free you from limitation and negative things that have been passed down in your family line. In these new things, God is going to break generation curses, addiction, poverty, and depression. You will no longer hold you back. They are about to be stripped in that desert. That barren land is about to be turned into a verdant land, an abundant land. Dream coming to pass is going to catapult you to where no one in your family has gone. Stop limiting yourself. Don't because of the situation that you are. Don't because of the challenges facing your life. Don't limit yourself. Don't limit yourself. Because God has never limited himself. Our God is a God of the miracle. We serve the God of miracles. When you say you are tired, that is the when God is at work. Never be tired. Let the challenges be tired. It is the challenges that are supposed to be tired. Not you. You have to rise up by. The Bible says, I will lift up my eyes to the end, where my help come from. Hearken to the voice of the Lord. Where you have been mocked, where they mock your work, where they mock your business, where they mock your marriage, that the local law shared it. You are not there to value Father before the value, because they are threatening your glory. They are threatening your glory. Say, Father, for my sin. Father, for my sin. Father, for my sin. Because they are threatening my glory. They are threatening my glory. They are threatening my testimony. They are threatening my sources. My father, amen. You have to pray this prayer very well. Say, Father, let my heaven open. Can you pray that prayer very well? Say, my Father, let my heaven open. Let my heaven open. Take in some cock of mine. Let me tell you something. Anything on Obasema. Anybody die. Is there a loasa? But me, sir, hear me very well. There's one thing that's to man take your own semi. Make somebody to live under a close. That is a power of sin. Only my jaw no die. You may not be the one that commits. Only Jane Ryan. You may be a generation of Tori Elashe man so we be. That's why we say Shedada. Be doing good. Shedada. Be doing good. No, not because of today. Because of tomorrow. Let's pray this prayer very well. Say, my Father, let my heaven open. My heaven of sources.
my ever blessing. They have heaven. Fífẹ́ ọkọ gan ọrun ni sir. To get married is heaven. Ṣíṣí ṣọ́ọ̀bù ọrun ni sir. Open your shop is heaven. Òun wáṣẹ́ ọrun ni sir. Looking for job heaven. Kò sí nǹkan tí ọrun kì í ṣe mọ́. There's nothing that does not have a close heaven. Ìwọ ló máa fi agbára sí. You are the one that will use the power of God to open it. Sọ agbára ló wá. Say father. Mo fi ọwọ́ agbára sí. Use the power of God. Gbogbo ọrun tó ṣe mọ́ mi. Use the power to open heaven. Mo fi agbára. Mo fi ṣí. Wọ́n wà. I say there's one woman. Ó ń gbé ní ilé. She stay at home. Ó rent ẹ̀ ní sà. She rent that house. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀. But something happened. Ó yẹ owó ilé ọdún méjì. He was owing a 2 years. Landlord dẹ̀ fẹ́ lé síta. Landlord wanted to send her away. Landlord wá kọ̀wé fún wa. The landlord gave her quick notice. Wípé mo fún ẹ ní quick notice. I give you a quick notice. Wípé láàrin oṣù mẹ́ta. Like within 3 months. Kó o kú ẹrù ẹ kúrò nílé. I will pack your load and leave my house. Gbọ́ mi dáadáa sà. You told me very well. Arábìnrin yìí gbọ́. That woman heard about it. Ó gbàdúrà. And she prayed. Ó gba àwẹ̀. Ṣùgbọ́n kò rí owó. And she no see money. Torí pé kò níṣẹ́. Because she no have a job. Nǹkan kan tún ṣẹlẹ̀. Something happened. Gbogbo ìgbà tó bá ti pọ̀ láti ṣọ́ọ̀ṣì. Whenever she's coming from church. Landlord àá wá sọ wípé. Landlord will tell her. Ìwo olórí burúkú yẹn. You foolish woman. Ó ku oṣù méjì fún ẹ. Yeah, he remains 2 months for you. Màá lé ẹ jáde kúrò níbí báyìí. I will send you out of my house. Owó ni mo ní kó lọ wá. I have to go and get money. Ṣọ́ọ̀ṣì ló ń lọ. Bóyá ṣọ́ọ̀ṣì yẹn ló máa sọ fún ẹ. That church that will pay my house. Ó ti gbàgbé wípé. That person has forgot. What God cannot do. Wọ́n Ọlọ́run ò lè ṣe. Does not exist. Mo ti parí ọ̀rọ̀ mi ká lè gbàdúrà. I want to finish my word. Obìnrin yẹn á wo bàbá yẹn sítí. That woman will look at that man. A sun ẹ̀kọ́. You might be weeping. A wọlé. You enter. A lọ máa gbàdúrà. She will be praying. Gbọ́ mi dáadáa sà. To me very well. Bí bàbá yẹn ṣe ń sọ nínú nìyẹn. Bàbá is talking to her. Ṣùgbọ́n nígbà tó tó ìgbà kan. When it came to some time. Ó kú ọ̀sẹ̀ mẹ́ta. 3 weeks. Arábìnrin tún lọ sí ṣọ́ọ̀ṣì. Ó tún ń bọ̀. She was coming. Bàbá wípé. Rísíkà. Rísíkà. Ó máa ku oṣù mẹ́ta oṣù ọ̀sẹ̀ mẹ́ta fún ẹ. It takes 3 weeks for you to leave my house. Ó máa jáde kó nu lé yẹ. Get you away from my house. Màá fi ẹrù ẹ sàn kó síta. I will throw away your load. Ìwọ aláìníṣẹ́ yẹn. You don't have a job. Ọ̀lẹ́. Useless and lazy guy. Ó lọ ń jókòó ti ṣọ́ọ̀ṣì. When you go to church every day. Arábìnrin yìí wá sunkán. Woman was weeping. Ó ní bàbá. Ṣé bàbá. Ó ní tolúwa làṣẹ. God I have authority. Bàbá ní bóyá Olúwa ló máa bá ẹ ṣán. Maybe it's God that will pay for you. Ó ku oṣù mẹ́ta ó ku ọ̀sẹ̀ mẹ́ta fún ẹ. Ẹ gbọ́ mi sà. Arábìnrin yìí wọlé. Ó gbàdúrà. To pray. Bó ṣe ń gbàdúrà sà. Ìpè kan wọlé sà. Ìpè ẹ̀gbọ́n ẹ̀ ni sà. Ẹ̀gbọ́n yẹn wà ní ìlú London. Ẹ̀gbọ́n wa pè wípé. Rí síkú ọjọ́ mẹ́ta. Very long time. Mi ò ní nọ́mbà ẹ ni. I don't have your number any longer. Kí ló wá ṣe ń sìn yẹn? What are you doing now? Ó ní kò sí nǹkan kan. She says she's not doing anything. Ó ní mo mà ní ọ̀rẹ́ mi kan. I have a friend. Ó ṣe bímọ. She just gave birth. Ó dẹ̀ ń wá ẹni tó lè bá máa tọ́jú ọmọ. She's looking for somebody that will take care of her. Ṣé o lè wá sí London? Can you come to London? Kó o wá bá máa tọ́jú ọmọ. Taking care of the baby. Torí màmá tó bí lọ́mọ ti kú. Because her mother is only eight. Bọ́ mi dáadáa sà. Hear me very well. Nígbà tí ìrànlọ́wọ́ pẹ́. When the help finish. Ìrànlọ́wọ́ Ọlọ́run dé o. Help of God come down. Rí sí wípé. Sina said. Mi ò ní físà. I don't have a visa. Mi ò ní nǹkan kan. I don't have anything. Ó ní gbàgbé ẹ̀. Forget about food. Ọ̀rẹ́ mi yẹn máa ṣe. That my friend will do everything. Láàrin ọ̀sẹ̀ mẹ́ta. Within 3 weeks. Wọ́n ṣe ìrìn àjò yẹn sà. They process the visa. Ẹ gbọ́ mi sà. Tell me very well. Rí sí tún bọ̀. That receipt was. Bàbá ní ṣó o gbàgbé. Bàbá náà ṣe àbí. Rí sí wípé. Sina ṣe. Tolúwa làṣẹ. Tolúwa làṣẹ. Ó kú ọ̀la kí ọ̀sẹ̀ mẹ́ta pé. Today tomorrow for the. Rí sí gbéra kúrò ní Nàìjíríà. Rí
Resident Oyinbo sa. Baba ba pe wipe. Risi. Ma ja ilekun e. Ma bẹ̀rù ẹ síta. Ìwọ ló ṣe ọmọ yẹ. Risi wipe baba. Ẹ wojú fóònù yẹn. Ẹ rí pé +44 ló wà nbẹ. Ẹ tún mọ̀ pé London number leléyìí. Èmi ò nídìí ẹrù mọ̀. Baba lọ gbé gáàsì. Baba lọ gbé tẹlifíṣàn. Ó sọ bàbá kó lọ gbé gáàsì. Ó ní kí bàbá lọ gbé tẹlifíṣàn. Bàbá wa wí pé Rísí mi ò lè bá ọjà ọmọ mi ni. My name is Prophet A. Zachariah Olusola. Wello as Global Testimony. You can connect with me on YouTube. You can connect with me on Instagram. You can connect with me on Twitter. You can connect with me on Facebook. The name that you use to search is Global Testimony TV. And this is my calling number for prayer and counseling. You can call on WhatsApp. This is the number +234 8054 353629. You are the next to be celebrated. I can't wait to see you carry your baby. I can't wait to see you receiving documents in that country. I can't wait to see you getting married this year. I can't wait to see you doing good things. All these things shall come to reality in the name of Jesus. And all these things will come to reality in the name of Jesus. When Jacob met his angel, he told his angel that if you don't bless me, I will not let you go. Someone is under this calling. You are holding this authority now. You are holding this anointing now. This anointing will bless you. This anointing will deliver you.